ẹlẹ́wọ̀ èèyàn wa ṣẹ́rí ó ní ọ̀rọ̀ kan tí a máa ń sọ fún yàn. Báwo ni mo ṣe fẹ́ gbé kalẹ̀ ọ àkànlò èdè ní wọ́n máa sọ fẹ́ nìyẹn wípé owó rẹ̀ ti tú pé látọjọ́ ẹ̀ owó rẹ̀ ti tú. Owó tá ń sọ yìí gbogbo wa la mọ̀ owó tó máa ń lé síyàn lára tí ó mọ ọ̀yàn jẹ́nu báyìí tó máa ń dé tutù sí owó nìyẹn. Ṣùgbọ́n owó rẹ̀ ti tú tí wọ́n ń sọ yẹn àkànlò èdè ni, kìí ṣe owó kòkòrò yẹn ni wọ́n ń sọ. Àkànlò èdè ni owó rẹ̀ ti tú. Owó rẹ̀ ti tú. Owó rẹ̀ ti tú yẹn kí ni ó túmọ̀ sí? Kí ni ìtumọ̀ owó rẹ̀ ti tá bá sọ fún yàn pé owó rẹ̀ ti tú, kí ni ó túmọ̀ sí? Àti wípé ìgbà wo ni èèyàn lè ìgbà wo lèèyàn lè lo irú àkànlò èdè bẹ́yẹn, ìgbà wo lèèyàn lè lò fún yàn? Bí ẹ bá mọ̀ ẹ̀yin èèyàn wa, ẹ jẹ́ ká mọ̀ ní abala ìrísí kí gbogbo wa ká jọ kọ́ ẹ̀kọ́. Ẹ ṣeun, àdúpẹ́. Ojúlówó Yorùbá, ìkànnì àṣà, ìṣe àti èdè Yorùbá.